nígbà kan wọn ẹ̀dá kan lo dọ́là nígbà kan wọn lọ́wọ́ ẹ̀ wọn ò lo dọ́là mọ́ nínú ọ̀pọ̀ bí irú wọn èmi ti jáde láyé èyí tí ò sì jáde láyé n tó gbé dání ọ̀bá gbà mú mọ́. nígbà kan àlẹ́ni náà tí ò ní nígbà kan tiẹ̀ wọ́n nígbà kan tiẹ̀ kí ló fi gbà náà lò kí wo ló fi dá dáadáa so ṣe dáadáa ó lè jẹ́ lórí ipò ńgbà tó wà ń bẹ̀ so ṣe dáadáa ó lè jẹ́ ṣòwò ni ọ́ so ṣòwò yẹn dáadáa so fòwò rẹ̀ ràn yàn lọ́wọ́ ńgbà tó wà ń bẹ̀ nígbà kan ó gbàyọ̀dá lọ́dọ̀ ọ̀gá ìgbà tó kó ń bẹ̀ so ṣe dáadáa gbogbo owó tó ní tó ń lò so lò dáadáa sọ ọmọ kábàámọ̀ ní ìsìn pé ńgbà tó wà lọ́wọ́ rẹ tí ìgbà wà lọ́wọ́ rẹ ó yẹ kó lò dáadáa mọ̀ ń bẹ́ bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wẹ́rẹ́wẹ́ ìgbà tó jáyò lọ́dọ̀ ọkọ rẹ so lò dáadáa ìgbà kan ló ń wú ọkọ rẹ bí ìgbà tí wọ́n máa fi òkèlè kayọ̀ Ọ̀rúnmìlà kọ́ máa ọ gbàgbé pé ẹwà tó níhun tó bá lò dáadáa ó lò dáadáa yóò padà sí ìgbà tí wọ́n fi ọ́ so lórí ilé tí gbogbo agbára ń bẹ lọ́ọ̀ rẹ so lò dáadáa o wọ́n tó jẹ́ òṣèré wọn bá lórí rẹ lórí fíìmù nígbà náà wọn ò ní rà á nígbà kan nìyẹn nígbà náà so lò dáadáa sórí tàn rí pa mẹ́ta ní tó wọn bá rógògó nu fíìmù ọba di sínbẹ̀ òun ọ̀rà bàǹbẹ̀rẹ̀ náà ògògó náà lẹ́kọ̀ọ́ ògògó lò dáadáa wọ́n tó ń lò gbà lọ́wọ́lọ́wọ́ so ń lò dáadáa. a sọ nígbà tó bá yá tọrọ rẹ ó di nígbà kan gbogbo nǹkan ni ó di nígbà kan nígbà báyìí ẹ̀ńtà ń ta kásẹ̀tì ní dùmọ̀ nígbà kan ló sòdì gbogbo àwọn òṣèré àwọn artist wa tẹ̀ ń dé wọn mọ́lẹ̀ kàṣàgbọ̀ ẹsẹ̀ lómii dábìrún ẹlòmíì ò gbérí mẹ́sẹ̀ ńkọ́ sẹ̀ ń rí tà dáadáa báyìí ẹ lò gbàdángbà náà ọ̀rọ̀ ń bọ̀ èdè Odolaye Aremu bàbá ń Kwara gbogbo ẹ̀yin wo lẹ ti jọ lò gbà rí ẹ̀yin wo lẹ ti pè rí ẹ̀yin wo lẹ ti wòran rẹ̀ rí àti ó ń ṣeré fún àwọn alágbára ńlẹ̀ Ìbàdàn àwọn kan ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí tó yẹ pé tí wọ́n bá bẹ̀rẹ̀ báyìí ayọ́ pé pitimu bíi ṣúgà olóúnjẹ alámàlà tí wọ́n gbé bò ńgbà náà ọ̀ràn ti ẹlẹ́ran díndín nídi arẹrẹ 24/7 abáǹtẹ̀ kó bọ̀ láago mẹ́ta àbọ̀ lórí àràmàlà gbóná jẹ ní junction di arẹrẹ ìyá ń da ìgbà kan nìyẹn ẹ má gbọ́rọ̀ mi lágbọ̀gbọ́n tí yóò wúlò fún ìdílé kan náà wọn kò sẹ́ni tó lè ṣe wédú ẹ̀ lágbádàbò alájẹ ẹlẹ́ran dín wọn ò jìnnà sílé bàbá kọ́lá bá onírin bẹ́ẹ̀ yẹn bá ní hangover bí alẹ́ àná ó fi ewédú jẹ àmàlà yóò sì àtòsògùn àtòlódáadáa nítorí ọjẹ́ láyé ńgbà kan náà ni ó padà dà bá fẹ́ ra léèsì yá lọ́sọ léèsì wa bọ́ọ̀ ra léèsì tó bá dọ́dọ̀ ẹ̀kẹ́ olú òtí rẹ̀ ẹ bá mi ṣe àìtò yìí dáadáa ẹ jẹ́ ó débi tó yẹ kó dé ẹ jẹ́ wọ́n gbọ́n bí wọ́n ti ẹ kọ́mẹ̀ntì lórí ẹ̀dá yìí tó lápẹ̀rẹ̀ nígbà kan ẹ máa rántí àwọn olówó kan ṣe ń lọ ní míì tó ń rántí láni wọn àjàdí ńgbà kan ẹ bá náwó fáwọn yẹn wọn ò ní mówó lórí ara ná mílíọ̀nù sórí wọn ẹni tí bá ń bá mówó lólówó ẹ pé àpò tó pilẹ̀ fi di owó wà ní gèlè ọláwùyí a peep into the unknown program àwọn oníṣẹ́ ìwárí ọ̀rìn kẹ́ni wọ́n dúró ti tẹ́lómi èlé ẹ̀rántí ẹ ti máa pé wọ́n máa yẹ́yìn ọgbà ẹ̀wọ̀n agodi ń bẹ̀ kan rin ó sin wòlíì yẹn dé kọ́lá láwùyí ò sí mọ̀ nígbà kan nù adẹ̀kẹ́dùn pẹ̀lú ẹbí wọn ìyàwó kọ́lá láwùlé náà ó jáde láyé láì tọ́ ọmọ Odolaye Aremu lójú kòrókòró ṣé olóòde Odolaye Aremu rí ọmọ Kwara ni Odolaye Aremu ṣùgbọ́n Ìbàdàn lódolaye fi ṣe ibùdó ọwọ́n ti Ìbàdàn lọ sẹ́kọ̀ọ́ lọ gbogbo bí tí ó ti máa ṣeré káàkiri eléré tí ọba tí ìgbà Ìbàdàn wà àti láàrẹ̀ dùn bá àjò ń jùjú ọba àjò ń fún Ọlámídé tó dolówó tó dọlọ́rọ̀ lẹ́ni lórí orosì ń bẹ̀ mo gbé létí àbí lágbájá lọ fẹ́ sọ mo gbé wá sórí ètò wọn bẹ̀bẹ̀ gbọ́n rọ́sì wo ń rọ́sì ni eléré wo la gbé wá sórí rọ́sì kè sọ̀rọ̀sọ̀rọ̀ wo lẹ́nu rẹ̀ gbà nípínlẹ̀ Ọ̀yọ́ ètò lè sáta ètò ẹ̀ bẹ́jú wo ni ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ kẹ́bùn fún lórí ètò ọ̀pọ̀lọpọ̀ ní àbóògùn ní ṣe ni wọ́n wà máa bẹ́jú wò mí lókè àtẹ̀kù àtẹ̀bùrùwà ẹ̀gán pin lórí ètò Barrister agbéwá sórí ètò Kollington Àyìnlá agbéwá sórí ètò Ebenezer Obey agbéwá sórí ètò Odolaye Aremu ti ń dùn mo gbé wá sórí ètò Pasuma Wonder àìmọye ìgbà lórí òǹrọ̀sì Òṣùpá àìmọye ìgbà lórí òǹrọ̀sì Táyé Currency Àkàndé eléré wo wà ní òpin wọn tọpasẹ̀ rẹ̀ wá. àwọn tèkó wá ní ká tó wá sọ àwọn òṣèré lọ́tọ̀ lọ́bì sàgbéjẹ́ mọ́ ọmọ gbéraga lórí níta fún ọ ìgbà kan náà ni ó padà dà. Odolaye Aremu òun ni mo fẹ́ yẹ̀wò lónìí. ó ṣeré fún bàbá arí ibi Adédùbú olóòsàmọ̀lété kàṣà. ẹ gbàgbé àrí ibi Adédùbú bàbá ránṣẹ́ pé ẹ bá ń Odolaye wá ṣeré wọn bá àmọ́ ṣènáwó wọn ni máa kọrin bẹ́ẹ̀ wọn wàá kó àwọn ọlọ́lá sòt wọn máa náwó fún yọmọ kìá. bá sojú ẹ̀ ń gbà náà ó pè tó bá ta kókó ààrẹ látòsà. alẹ́ ọjọ́ kan wọ́n pe Odolaye Aremu lókè. bàbá ń sọjọ́ wọn dún bí òkè ààrẹ ń bí ilé wọn tí wọ́n kọ́ torí gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ayé ń kọrin nsàlẹ̀ ní nfọn bí elépo. bọ́bá kí ẹ lọ sà wọn ó ju agbádá ńlá wọn ó jù sí jù á. kí ẹ lọ sà wọn lè kó bàtà tuntun tí wọ́n kó láti ìlú òyìnbó torí bàbá bí ṣe ń nálu èbó ní ná Nàìjíríà. ń bò tó àsìkò kan Odolaye kí bàbá débi tó lágbára bá wọ lólé. lórí òkè lọ bá yọ̀bọ̀n ààrẹ Agẹdẹgúdù látòsà. kọ Alájà Amdalatu Abẹni bàbá Gboyega Sisi Rose tí Yusuf Ọlátúnjí fi kí bàbá. àsàmọ́ wà ń bẹ̀ wọn òròyìn ẹ̀ fún. wọ́n bá yọ̀bọ̀n onda Odolaye họ gbogbo àtàwọn àǹsàlẹ̀ àtẹ̀rùbọ̀dì eré kí bàbá dáyé torí bàbá fẹ́ blow dànù. ẹ ń délé ẹ dúró gbé. mi ò wo yòókù mọ́jọ́ kejì mọ́sẹ̀ ń bèrè pé kí lọ́sẹ̀ lẹ́yìn lánàá.
kẹ́ ẹ lè mọ̀ pé àwọn eléyìí lè kìyàn hàn ó lè hàn yàn lé mi. ṣé àrọ́bá tí mo mọ̀ ní. ṣé ẹ rántí bàbá mi bàbá Èkó lókè rẹ́fín nílẹ̀ Ìbàdàn wọ́n máa dọ́là ní wọ́n pe Odolaye Aremu. ṣe Odolaye là ń sọ lónìí. Salimanu bàbá Salimanu ẹlẹ́gbẹ́dá àtẹgbẹ́dá ń gbà. Salimanu làwọ̀ bàbá Haulatu. bẹ́ẹ̀ bàbá mi wọ́n pe Odolaye Aremu wá Ìbàdàn. ẹ jẹ́ sọ̀tàn kan fún yín kẹ́ ẹ lè mọ̀ pé bẹ́ẹ̀ lórí Adégbòyega Ìyẹ̀rú. ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ mú Odolaye ń gbà ayé ẹ̀ nígbà kan yẹn. níbi tí ẹ̀yin bàbá wa ààrẹ Agẹdẹgún ilé kan bẹ ní Yemẹtu Ìbàdàn. tàbá ń bọ̀ láti Total Garden à ń lọ títí adé Sàfù Alámàlà akóńbẹ adé Ọ̀yọ́ akóńbẹ abọ́ Agbadagbùdù kété tá a kó lójú odò Agbadagbùdù ẹ máa tọ́ lọ sí kànìkè. 3-story building kan wà lápò ọ̀tún báyìí. bá wa ààrẹ lónìí àtòsà ààrẹ KOS ààrẹ àárín fúláàtì kan bẹ láàrin odidi àárín pátápátá ló fi jìn Odolaye Aremu. kì í ṣe pé ó fi jìn ó bùn yányán ni o. ẹni ẹ bá rí ẹ bí orin lọkọ débẹ̀. Odolaye Aremu kọrin títí ọkùnrin dọ́dọ̀ Ògúndòyin lérú. ìtàn kọ́ ni tí mo mà ní mò ń sọ. àríṣekọ́lá lọ o. ọbàjọ́mọ Ìbàdàn tòótọ́ gbọ́ mi lọ́sàn-án yìí dáadáa. àwọn Ìbàdàn fẹ́ràn fàájì pọ̀. lẹ́nìí bó ni bàbá yìí ṣe ń ṣe. àwọn tí wọ́n ń pè wọ́n bó ni wọ́n ṣe ń náwó ńgbà náà. ẹ ṣe náwó ń ṣe náà ṣe náwó. lè má ṣe náwó wọn kàn pé wọn lọ pèlè wa ó yẹ dá fàájì. àwọn obìnrin tó da tí àyà wọn nà sọ̀bọ̀lọ̀. àwa kéré ńgbà á máa wò kí ni à ń sàn bàbá yìí kí ni à ń sàn bàbá yìí. bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ wọ́n máa yùn dí báyìí láwọn obìnrin tó tóbi láyé gbọ́wọ́lẹ́ lómi lẹ́yìn ọrùn báyìí ọ̀tọ́ bọ́bí bra. wọ́n ní wọ bàbá yìí mọ́ para ẹ̀. ṣé wọ́n àwígbọ́ àtàmà lórí ètò. bí mi mẹ́tò mo mẹ́tò mò ń to ètò láyé tá a ti ń tò létí àwọn tí ń gbọ́ níbi tí a ti ń gbé ètò tí mò ń tò lọ́wọ́ tí sì ń tolé ayé wọn síbi tó dáa láàyè olùtò. ẹ̀bùn Ọlọ́run lélẹ́yìí kèé ṣàwòkọ́. Aminatu Abíọ́dún Ìbàdàn olótọ́rẹ̀ owó kẹlẹ̀bẹ̀rẹ̀ owó bàràdìrẹ̀ owó sọ́nso owó. Odolaye máa kọrin bẹ́ẹ̀ ká da ọ lọ. Adédùbú ni à ń kì lọ́wọ́ yẹn o. yàtọ̀ sí pọ́sẹ̀ rẹ́kọ̀dù fún bàbá Adédùbú wọn á tún pè ní máa kọrin bẹ́ẹ̀ yẹn ká tọ́jú ẹ̀. eléle tí ìní lọ́wọ́ táwọn máa pẹ́ kọ̀kọ̀ kí n patira dáadáa. yóò náwó náà nù yóò máa yọwọ́ yọ̀rọ̀ èlò. àwọn tó ti lówó ti lọ àwọn tó ti àlàyé. àṣẹ ìnàkúnà kọ́ ni pé kéèyàn. ká máa náwó èpo wọ́tá kéèyàn láwọn èpo wọ́pọ̀ sí ẹnu bàbá KO Aremu ti. bàbá yẹn rí ayé wa délẹ̀ sọ̀rọ̀ ní èmi tó di kọ́. ẹ̀yẹ́ wo ẹ sáwó ẹ mú wo ẹ rúwo ẹ. Aremu sọ wà láyé ńgbà tí ń ṣeré. ẹlòmíì ó sì mú kọ àbáwọn yóò sì lẹ́mọ́ bí ilẹ̀. This land belongs to Adé lọ́ọ̀bẹ̀ kọ́ lọ́ọ̀bì ilẹ̀ tó bá kọ́ pẹ̀. ẹlòmíì dẹ̀ jẹ́ lọ́bẹ̀ ráyé gbé wọ́n fi ọlá rẹ̀ tọrọ wọn ráyé gbé. àwọn kan tó ń bẹ tí wọ́n pe bàbá yìí tẹ̀mí ọmọ. bá ti ojú òpó lẹ̀ máa sílẹ̀ ẹ̀ àmọ́ pé ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ mọ Odolaye Aremu. nígbà kan ṣé tí Odolaye bá ń bẹ láyé ní ìsìn tó bá kọrin sáà gbọ́. àmọ́ ti gbọ́n ìṣẹ́jú méjì ni wọ́n ti blow ti ẹnu. bọ́mọ àní mo ṣe rẹ́kọ̀dù kanjọ́ kan. alágbára rẹ̀ sí ríbi kan. àyàfọ́lọ́ 22 mi láàrin oṣù mẹ́fà bóyá láta 1000. nígbà náà ó ṣẹ̀ṣẹ̀ wà ń tà látẹ̀yìn sìn YouTube channel Odolaye Aremu nígbà. wà kékeré bọ́mọ bàbá. yóò da fún ọ. bẹ́ẹ̀ lọ́dún yẹn èmi wà kékeré tí mò ń kiri alápá. òun kiri alápá. ní agúgù wà lọ́ọ̀yì. ta ló ṣeré fún. ta ló ṣeré fún gbà náà. bàbá kan bẹ ní agúgù ọjà bàbá yẹn pè é. wà lẹ́yìn bá yẹn payá rẹ̀ yìí bẹ́jẹ́ wà lọ́ọ̀yì ẹ bèrè àwọn èèyàn. kí ló ṣe. ládùúgbò ọjà bàbá yẹn yìnbọn jẹ. ńgbà tó kì í. ìtọ́jú òkú ni ó ti yẹ yí ìjọba mú ọ̀bà ńlẹ̀. sẹ́ẹ̀lì náà mi ló tẹ́tí bàbá òun tí Odolaye kì í torí ẹ̀wú tó yìnbọn jẹ. mo kéré bọ̀ jọ́sà àgùgù ni kò béèrè wádìí yẹn jọ́sà àgùgù ilé tí méjì jọ́sà àgùgù gangan ni. Olódùmarè. ó yìnbọn jẹ àwọn onímọ̀ tí wọ́n mú bàbá Odolaye gbà náà gbẹnu mẹ́jọ. ṣé kò rówó tí wọ́n ná ni àbí bó ni àbó kì í àbí kí aládé. bàbá nẹ́nẹ́ sẹ́ǹsì wà láyì. àṣẹ àyìnbọn jẹ àṣẹ àyìnbọn jẹ. sọ́ọ̀ gbọ́ mi sọ́ọ̀ gbọ́ mi ní tẹ́lẹ̀. ẹ lọ béèrè dókítà àgùgù ni kò sí lọ béèrè. àgùgù kan náà. Ọlọ́run ṣàánú wa o. ṣé kèé ṣèèdì. ọ̀sẹ̀ náà wọ́n ti rí lérè yìí o. ó kì í pa ni o. bàbá olówó ni. ó kì í pa ni o. lórí èyí bàbá fún lásán ó fún lẹ́wù ó fún tó fún bóore lákàbọ̀ ọdún lẹ́yìn ọkọ̀ pẹ̀lú ṣé ìgbà ọkọ̀ fún jẹ́ ni. gbàsà. bàbá fún rẹ̀ jẹ́ ni o. máa lọ àwọn eléyìí ń kọ orin